أليس الله بأكرم الحاكمين أليس الله بأكرم الحاكمين بابا جلوري دادوني بابا الله فورا تي دادو يودا أليس الله بأكرم الحاكمين أجي أكبابي تدادو بادادو سلاي أليس الله بأكرم الحاكمين ṣùgbọ́n ọlọ́run tó dá wa tó ní àṣẹ déédé mo fi ọ̀rọ̀ àwọn obìnrin bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan àwọn obìnrin ní káyà ṣe bákan náà ni ó á ṣe bákan náà ni bá a bá ń wojú rí ọlọ́run bákan náà la ṣe wà kẹsẹ́ ó ń bẹ ní kawọ́ ọtí wa ni ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ń bẹ̀ tá a fi mọ̀ pọ́lọ́run ọba wa fúnra wa ọba déédé lọ́lọ́run tó dá wa ọlọ́run ní rìsì. Wà kàzálí kẹfẹ́tà ná bá dọ̀hún bí bá dé. Àlá. Ìyẹ̀kúlù àwùlá ìmánà láwù alẹ́ mi bẹ́ nínà. Ẹ gbórúkọ ọlọ́run tóbi jẹ mọ́. Alẹ́ ìsàláwù bí alámẹ́bí ṣáàkiri náà. Ọ̀rọ̀ yẹn ní ká ṣe déédé. Alẹ́ ìsàláwù. Lẹ́nu iṣẹ́. Bí alámẹ́bí ṣáàkiri náà. Nínú ilé wa. Wà kàzálí. Láàrin àwọn ọmọ tá a bí. Wà kàzálí. Ọmọ ìyáálé ọmọ ìyàwó. Ọmọ bùọ̀dá ọmọ àǹtí. Wà kàzálíkà. Nítorí pé ọmọ rẹ tó bí. Wà á sì ká sọ̀lá àti nínàbí yìí Mùhàmmádì. Wà á sì ká sọ̀lá àti nínàbí yìí Mùhàmmádì. Àyà ṣèǹkànnẹ́ mọ̀ọ́yé dí ní àhàyè kúlóbanẹ́. Àyà ṣèǹkànnẹ́ mọ̀ọ́yé dí ní àhàyè kúlóbanẹ́. Bimọ izọti ituzikinu fosabi kimati bimọ izọti ituzikinu fosabi kimati. Mọ́hàmmádù sàdá náà sà kákàlà waya afẹ́ wasada alala amọlaka idọ Mùhàmmádù. Wàtọ̀ wílì ìláyé umura ṣẹ̀hú alájani. Wàtọ̀ wílì ìláyé umura ṣẹ̀hú alájani. Bí a fi àti ìjà ò máa ń wà lẹ́lẹ́ mọ́kọ́ sí ní. Bí a fi àti ìjà ò máa ń wà lẹ́lẹ́ mọ́kọ́ sí ní. Àwùjọ bíláhi mina ṣàìtàn rọ̀jí. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نعمده ونشكره محمدا صلى الله عليه وسلم عبده ورسوله والصلاة والسلام على حبيبنا رسولنا محمد صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبي أداؤهم بإحسان إلى يوم الدين وبعد. الله أدوك فلون الحمد لله. الله أدوك فلون الحمد لله.
ẹ pariwo ọpẹ náà kó rinlẹ dáadáa. Alhamdulillah. Ọpẹ tí a dá ọlọ́mọṣẹ́ àgbà fún wa lọ́pẹ́. Ọpẹ tá a dá ọlọ́mọṣẹ́ àgbà fún wa lọ́pẹ́. Àánú Ọlọ́run lórí gbogbo wa, Ọlọ́run má dá àánú náà dúró. Ọlá títóbi ànábì wa Muhammad. Ààwẹ̀ tọdún yìí Ọlọ́run má ṣe láṣẹ máa fún wa. Ọlọ́run jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Ọlá títóbi ànábì wa Muhammad. Ààyè tá a wà yìí ó jẹ́ ti àwọn rédíò Nàìjíríà. Amúlùúdùn èyí tó wà nílùú Ìbàdàn. Nímáníyà. Abáyín dúpẹ́ fọlọ́run o. Alhamdulillah. Látòrí ọ̀gá pátápátá omi wá débi tó dé náà. Abáyín dúpẹ́ fọlọ́run. Alhamdulillah. A sì dúpẹ́ lọ́wọ́ aláàjì wa Jísẹ́fínì tí wọ́n gbà wá wọlé ńgbà tá a dé. A tún dúpẹ́ lọ́wọ́ aláàjì wa Táíwò Ọlọ́run kọ́ wa lánàbí wa Muhammad. Ọba tó gbé yín kalẹ̀ ń ti dùnú Ọlọ́run mọ́ fìbànújẹ́ kàn yín. Bí aláàjì wa Ahmed Akintayo báwọn ṣe ní àtúbọ̀tán dáadáa lẹ́nu iṣẹ́ náà Ọlọ́run jẹ́ yín náà ṣàṣeyọrí. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣàṣeyọrí. Fàwùlà ìka máa lè mú mi ní. Wàsán fàyò ti láwùn lè mú mi ní iná. Àjọ ọ̀nà àzè wa. Lẹ́yìn náà mo wá kí àwọn èèyàn ńlá ńlá tó ń bẹ níjokòó. Bàbá wa Oyèró Ọlọ́mọye kẹ́ ẹ máa padà sí aburú. Màmá wa Adékọ́lá Ọlọ́mọye kẹ́ ẹ máa padà sí aburú. Gbogbo ẹ̀yin èèyàn ńlá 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 táàrí ẹsẹ̀ máa dárúkọ yín Ọlọ́run ọba yọ̀wọ́ Ládé Muhammad. Àárín ẹ̀yin pẹ̀lú Ọlọ́run Ọlọ́run ní jọ́ dàrú. Gbogbo wa náà pátá àárín wa pẹ̀lú Ọlọ́run Ọlọ́run ní jọ́ dàrú. Àánú Ọlọ́run tó ń bẹ lára wa Ọlọ́run ní ka kúrò ń bẹ o. Gbogbo àwa tá a jókòó pátá Ọlọ́run yóò máa fi ìdùnnú kún ìdùnnú wa. Gbogbo àwa tá a wà lórí ìnáró látàárọ̀ àbẹ̀wò Ọlọ́run pọ́njẹ dúró lé ẹjọ́ bẹ́ẹ̀ o. Pọ́njẹ ká ẹ lọ dúró lọ́gbà ẹ̀wọ̀n bẹ́ẹ̀ o. Ọlọ́run wàá jẹ́ dúró bẹ́ẹ̀ lálìjánà. Gbogbo apáta náà Ọlọ́run ṣàlìjánà láàyè wa. Ọláńlá haúlà wà láàkó wata ilà bílà ilà àlèyàbò. Mo kí wa apá akú ọdún. Mo kí wa apá akú ìyèdún. Ẹ̀mí gígùn àlàáfíà ara Ọlọ́run já tún fi sí ọdún mi. Ulẹ̀ ìka yujin sauna ogoro fata bí máa sọ́bàrò. Wáyé ulẹ̀ káwọnà fi àtẹ̀yẹ̀tà wàsálà máa ń. Wáyé ulẹ̀ káwọnà fi hà. Ẹ̀sán eré ó wà níwájú Ọlọ́run. Àwẹ̀ tá a gba Ọlọ́run mọ́jì àgbà dànù. Ọlọ́run kó fún wa ní ládàá rẹ̀ o. Ọlọ́run kó fún wa ní ládàá rẹ̀ o. Tọ́ a ní fẹ́ gbára wa lásìkò púpọ̀ nítorí àsìkò tí ò sí. Gbogbo wa náà ta wà ń bí. Abára wa dúpẹ́ pọ́lọ́run tún ní asọdún eléyìí. Èyí tó ń bọ̀ náà Ọlọ́run kò ṣe nírọ̀rùn fún wa. Ọlọ́run níbẹ̀ bá dúpẹ́ oore á gbé ẹ tún máa rí gbà. Bẹ́ẹ̀ bá ti dúpẹ́ oore ṣẹ́ ẹ tún máa rí oore míì gbà. Oore ti ń bẹ lọ́wọ́ wa Ọlọ́run mọ́jì ọba jẹ́. Àlékún oore Ọlọ́run kò ṣe fún wa. Ọlá títóbi Ànábì Muhammad. A dúpẹ́ fọlọ́run. Àkọ́kọ́ ọpẹ́ wa ni kó ṣe wá mùsùlùmí. Bàbá jẹ́ mùsùlùmí. Tó bá jẹ́ pé a sí nílànà Islam. Tá a bá dàgbà tó bá ti dàgbà tó yìí. Tá a bá wo ẹ̀wù kan tí wọ́n dé bọ́tìn rẹ̀ léjìká. Tá a sì wá dé fìlà kan tí wọ́n èdè nù ran wa. Táyé tún wá wọlẹ̀ lẹ́sẹ̀ wa tí wọn ò rí bàtà ń bẹ̀. Nǹkan gidi náà láà máa ṣe bá ń ṣe.
tọ́lá ṣètánì ó ti ṣe lọ́sọ̀ fún wa ṣùgbọ́n ọba tó ṣe wá ní mùsùlùmí a mà dúpẹ́ fún o. Alhamdulillah. Ọba tó ṣe wá mùsùlùmí a dúpẹ́ fún o. Alhamdulillah. Àwẹ̀ ìta àgbà yìí má ṣe lágbà mọ́ fún wa. Ami. Ojúṣe wa tó kù ká tó wá parí àwẹ̀ yìí ká má gbàgbé jáka wa tá a yọ o. Ká yọ jáka o kò torí káwẹ̀ wa ó lè ba àdọ́dọ̀ Ọlọ́run. Ká yọ jáka wọ́n ti ṣàlàyé jáka ẹnìkan ṣe program lọ́wọ́ ńgbà tí mò ń bọ̀ nu mọ́tò ó ti ṣàlàyé báwo là á ṣe yọ jáka mọ bẹ̀yìn torí tọlọ́run ẹ má jẹ́ ká máa ṣàṣe dànù ẹ jẹ́ ká yọ jáka yẹn ọlọ́run ọba yóò gbà lẹ́sìn fún wa. Ami. Lẹ́yìn náà ẹ̀sìn ọ̀rọ̀ wa tò ní ọ̀rọ̀ kan ni tó jẹ́ pé wà wọ́ọ̀dẹ̀ ọ̀rọ̀ kan ni tó wà wọ́ọ̀dẹ̀ ọ̀rọ̀ kan ni tó jẹ́ pé ọ̀fẹ́ púpọ̀ ṣùgbọ́n ìwọ̀n àbáyé tó jẹ́ kókó ńbẹ̀ náà láàmú láàfi bára wa sọ̀rọ̀ déédé lọ́dọ̀ ọlọ́run ọba lọ́wà lọ́dọ̀ ta ni déédé wà. Ọlọ́run. Wọ́n gbọ́. Ọlọ́run. Wọ́n gbọ́ ń tá a sọ o. Ọlọ́run. Ọ̀dọ̀ Ọlọ́run ni déédé wà o. Déédé ò sí lọ́dọ̀ àwọ̀ èèyàn o. Bá a bá sì pa afẹ́ gbìyànjú ẹ̀ déédé ó ṣòro láti ṣe fún wa. Ẹyin tẹ wà lápá ọ̀tún mi ń bí mo bẹ̀yìn torí tọlọ́run ẹ dákẹ́ mo bẹ̀yìn nítorí tọlọ́run àti anabi muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ má sọ pé nìkan ṣàròyé mọ́ òun tún pé nìkan ṣàròyé ìwọ náà tó ń ṣe nù ẹni ọba ń bẹ lẹ́gbẹ́ rẹ sá máa wò pẹ̀lú bọ́lọ̀ ń ṣe dáa anasu ajinasu wa kisaru ohun anjas ọlọ́run dá wa yàtọ̀ síra wa ọlọ́run dá wa yàtọ̀ síra wa ẹlòmíì yajú lẹ̀ ni kò ríran kò mọ ti ń lọ bọ́ ọba ọlọ́run bí ṣe máa ṣe ẹ̀dá ẹ̀ yóò da ẹlòmíì ọ̀rẹ́ rẹ ni ọ̀rẹ́ tímọ́tímọ́ ni ọ ò ti ẹ̀fẹ́ kọ́ yà pẹ̀lú rẹ ṣùgbọ́n o ti mọ̀ pé kò lójú ti kò sì mọ̀rọ̀ sọ bẹ́ẹ̀ bá ń jọ ń lò dé ọmọ wa bẹ́ẹ̀ inú làákà ìpé dákun torí ọlọ́run ọ̀rẹ́ wa tá a bá débi à ń lọ ni a bá dọ́rọ̀ ọlẹ̀ mọ́ da sí o torí gba tí wọ́n máa sọ̀rọ̀ ìbàdàn tó máa sọ ti màdúgùrí o so nípa báyìí ẹ ṣàjẹ́ ká fira wa lẹ̀ bọ́lọ̀ ń ṣe dá wa a lè rí déédé ìwọ lè máa pẹ́ nìkan dákẹ́ nígbà tí ọba sì ní dákẹ́ kò ní dákẹ́ ọlọ́run ọba yóò ṣàánú wa. Lọ́dọ̀ ọ̀hún mi láàyè mi náà ṣèyítàn rọ̀jìn bísí láàyè rahman rahim. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم اغفلنا كتابك وسنة النبيك ما شاء الله ظاهرا وباطنا باطنا وظاهرا وارزقنا العمل بإيمان بجاه ذاتك المقدسة اللهم آمين أبو أوا جميع جكا نوصوك آمين لك أنا آمين إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون adúpẹ́ fọlọ́run ọba wa àfihàn fọlọ́run ọba wa ọba àná ọba òní ọba tí ìfọwọ́gbáyà tó ń bẹ pò ní ọmọ wa ń bẹ lọ́la. iná lọ yàmúrù bẹ̀lá dílì. ẹ rí ẹ̀sìn ọ̀rọ̀ wa tòní nǹkan tó ṣòro ṣe nì
ni jong ana awon baba wa imam ni gbogbo aye ti an ba n gbe nki jima lawon imam oluko kan nla nla bi an ba de jima bolohun ni ayuhannasu inna allaha ya'muru bil adli wal ihsani idha idriku ribe wa yanha anil fahsai wal munkari wal baghi ya'idhukum la'allakum tadhakkarun. Allahu akbar. Bi won se keutu ba owo aya kan ti won lo ni e awon eyan nla nla ti an wa nu matala si ti an na wa kirun ara won si ma gba an baba yi o si ni tumo re won ta mo polo nlo soro tumo aye ti yi pada ara fa akoko ti mo se ni 1970 olon ko fori ti gba na mo ba baba kan pade ni arafana awanu kaaba baba na wa kola o tun wa fa baamu baba en wa ra mi mu lo san gangan oni ah eyi ni pe eni to kola na tun wa ti mo ka bi tohun ah o le yan po o lo won re ni kankan to jo tohun awa jojoko a fe ki alasari ninu kaaba o wa n bere lowo mi n jona pe e dakun se e mo kewu ah mo ni mo mo tintin o ni kini kan loya ohun lenu o ni won ma n ke awon imam wa Nigeria won ma n wi kini kan lori munbari o ni gba won ba wi won so pe inna la ya amuru bil adli wal ihsani idha idriku ribe wa yunha anil fahsai wal munkari wal baghi yahdhukum la'allakum tadhakkarun. O ni mo tun wa gbo tawon imam maka na tun wi be inna allaha ya'muru bil adli oba to da emi ati wo inna allaha ya'muru bil adli olon lohun olon oba ohun pa wa lase dede laarin ara wa inna allaha dede ya'muru bil adli olon ni ta ba se fapo otun ni ka se foti iwa ta ba wu sapo tun ni ka wu foti fadala inna allaha ya'muru bil adli olon lohun pa wa lati e ka se dede laarin ara wa inna allaha ya'muru bil adli olon lohun pa wa lati e dede laarin ara wa boba ni yawo meji nto ba se fun ya le ni o se fun yawo inna allaha ya'muru bil adli ani boba joga lenu se nto ba se fun ma si akoko ni o se fekeji inna allaha ya'muru bil adli olorun lo npa wa la se ka se dede la ni ara wa inna allaha ya'muru bil adli dede ta wi lodo eni to ni yawo meji ma bi ya le ba jini sari to ba lo re ba oko won to ba kanle kun yara re Allah yo ko ba sile kun yo wa ki pa fa wa ah Olorun o je sori re esin wa jina Olorun o da o ma wa si owo yin o ma lo oke bo ba sadua tan ani be te bi won se nki o e ya didi e lo re saluwala Allah eyan na filana ke wa lo fonu ke le wa jeun to lati fe pari onje ekeji si denu ona okan lekun oko kuku ti maru eyan to je okan lekun akoko kekeji gba ti o dan lo ni antun kan lekun e se feran orun ori iburu te ma sun yi inna allaha ya'muru bil adli inna allaha Allahu akbar ya'muru bil adli to gbo wa ri be Olorun ti pa wa lati e ka se dede mo mu iyen wa fun wa ni example ani se Olorun pa wa lati e ka se dede awe wa pari a fe lo re raso a si fe dun yawo ti n sadua fun ninu
awa ri pe o keri opo kara so bi 20,000 fo bere na ibi aso 20,000 yi olohun si pa wa lati ka se dede sale raso 20,000 na meji ta gbe kan fun ya le ta gbe fun yawo bo ba je yin nko iwo le se ya edilu wa aqrabu litakwa olohun ni edilu e se dede o ase mi olohun niyan edilu wa aqrabu litakwa olohun ni e se dede o gan ni paya olohun o gan ni dolohun ma inallah ya amuru biladili yama mo wa bere lo popo wa ani yawo ti ma bu ni bi en layin na ati ya le tin sadua fun ni sa so kan na ni kara fun wa allah mo gbo lodo eyin jama o se o kan na ni kara fun ha ototo ni ah eyo kan na ni kara inna allaha ya'muru bil 'adli wa la ihsani e poruko olon to bi jama e pariwo olon ki le omi wa yana anil fahashai wal munkar wal baghi allah ya zuqo la la qadakaro eje ngbolodo awon obirin eyin obirin iru aso oni kara okana lobodo je eyin okunrin iru aso wo ni kara ototo ototo ni ototo ni kara idilu wa kirabu litakwa allahu akbar idilu wa kirabu litakwa jama emi gbo o Dr. Bayonle e da nkan le emi gbo o mo gbo idajo latodo awon obirin mo si gbo todo eyin okunrin e je wa ye olohun to da wa gan to pase dede iwe je ayewu aba ni wo olohun to pase oba to pase na e je ayewu o fun yawo lowo ko foko o bi wa di pe o iyawo wa nra moto o foko wa nso fun pe moto ti mo ra fun yen ma fi gbo ma lo suku ni o baba si fe ran yin loja pe ke ba ni ra nkan e ma ba wa sare lo wa ro fa na bada foko badi daroja ti me debi to mu o debi to nlo yen idilu wa akorobo le teko wa jama olohun to da wa yan tun re to ti e pase dede so ba dede ni iyan je aye be yen wo na ka to le ma ba wa na o se dede aba ni se oba to da wa so ba dede ni abi e so ba dede mo gbo oba dede ni oba dede ni oba dede na pe o mo mo e so da de je ngbo o o gbajima bi ofisi oba dede ni na o ti dayan le abi bo ba po ba dede ni o se wo lajima bi inna allaha ya'muru bil 'adli wal ihsan wal ihsani itai dil kuriba itai dil kuriba wa yana anil fahsha anil fahsha wal munkari wal baghi ya izuku la la kuntadhakaru olohun pa wa la se dede agbodo se dede awa wo ohun na oba to da wa o wa se dede bayi ba ti kawe to
ba ti kawe to se ka wa pa dibo presidential ni orilede yi ko ma je pe yoruba ni oje president ka wa re mu president ninu gbo ni bi ninu gbo to pe mato ati debe allahu akbar e si po ba dede ni ani mo ni so ba dede ni olohun pa wa lase o olohun ni idilu idilu wa kirobuli takiwa olohun ni ese dede idilu wa kirobuli takiwa olohun ni kin to le so pe eberu emi olohun e paya mi ese dede awa wo olohun na owa o mu aburo fun lowo ko fe gba aburo wa ran egbon se e ro ba oni dede you say alu amma ya fo alu lo to le ni ko ni bere lowo olohun olohun ni o bere lowo e you say alu na allah wa you say alu to pase dede fun wa e je ka wa wo oro ti e fun rara re ngba to nso laaye ke pe ahum yaksimuna rahmata rabbika mashallah nanu qasamna bainahum maishatahum fil hayatid dunya allahu akbar wa rafa'na ba'dahum fawqa ba'din darajati allah liyattakhidha ba'dahum ba'dan sukhriya allahu akbar wa rahmatu rabbika khairum mimma yajma'una allah wa rahmatu rabbika khairum mimma yajma'una owo bi ti mo fe lo mi oro yen wa rafa'na ba'dahum fawqa ba'din darajati olohun le mi ni mo gbe yin gajura yin lo wa rafa'na ba'dahum fawqa ba'din darajati emi mo fa won erin kan se governor wa rafa'na ba'dahum fawqa ba'din darajati emi ni mo fi awon erin kan se faisi wa rafa'na ba'dahum fawqa ba'din darajati emi ni mo yan ti a ma nu wa rafa'na ba'dahum fawqa ba'din darajati emi na ni mo si tun yan awon ti o ma sise pelu ti a ma nu wa rafa'na ba'dahum fawqa ba'din darajati emi ni mo yan oga mo tun wa yan nikan lo ma se wa rafa'na ba'dahum fawqa ba'din darajati Olohun wa ni kin lo je ki nse be ya takhidha ba'dahum ba'dan sukhriya e ro ba oni dede ya takhidha ba'dahum e ro ba oni dede sukhriya e gboru Olohun to bi jama Allahu akbar Olohun obo oni dede oni nitori ikini liyatakhidha ba'dahum ba'dan sukhriya la ilaha illa allah liyatakhidha ba'dahum ba'dan sukhriya Olohun nitori bi yawo olowo ba lo oja ko ra gbogbo nti ora laarin jatan ko wa gbe bo si gbangba ko to di pe yo ma wa lo nu moto re yo wa gbenu oke alala aru o eni kan gbodo dahun e ro ba dede liyatakhidha ba'dahum ba'dan sukhriya olohun ni mo da yin be mo gbe ipo fa awon enikan je enikan tori pe ki awon ti o to nipo yin o le re ni ranse wa rahmatu rabbika khairum mi o ti kuro nbe liyatakhidha ba'dahum ba'dan sukhriya aho yakisimuna rahmatu rabbika
lẹ́yìn kọ́ lẹ́ máa pin ẹ̀yìn kọ́ ní ẹ̀pin ìké ọlọ́run èmi ẹ̀yìn kọ́ lẹ́ pin èmi ọlọ́run lèmi ó pin. Náhánú kọ̀sámúná bẹ́ẹ̀ náà ó máa yí ṣọ́tà òun fẹ́lá àyà àti ìdúnnìyà. Èmi ni wọ́n pin fún iláyé ẹni tí wọ́n pin sáyé dáadáa ẹni tí wọ́n pin sáyé kọ́ máa lé kó lé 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 kọ́ máa bá tí ó fi kúrò láyé. Wà á rọ̀bá náà. Bada ba oko badi daraja gbogbo eni o kawe laye ko ni orise fi se a si gba awalawo ogba olohun ti gbe aye o ti gbe kale warabana bada ba oko badi daraja gbogbo eni o waye ko ni oko le warabana bada Olorun ba fun iyawo re lowo Olorun lo da lejo be o ti ti gba dajo to Olorun da o gba latara re bawon ebi ba so fun o pe ndobirin yi o ti lo rawo re ndobirin o ke sara re obirin iwo ni rawo ni iwo ni wa ro ba na ba da o fauka ba dun daraja daraja ti Olorun lemi Olorun oba ni mo gbe enikan jaje nikan lo le ta khisa abado abado sokoriya Olorun ni tori kini ke le ba re ni pe ranse ni o le ta khisa abado abado sokoriya ba fa ba bo bata le ko ma ke ori oko le ta khisa abado abado sokoriya bolo ba nlo de kaka ko gbe baji re lowo abi pose re to ko sinu asi gbe formance re le ta khisa abado abado sokoriya bi gbono ba nlo bi kan afi folopa to ti gba gbogbo ra wa afi si leyin ani o ma so le ta khisa abado abado sokoriya bolo wo ba sunu ile ani ko de o ma wa ni ta ko gboro sun di Lẹ́ta fisa abado abado sokoriya. Bọ́lọ́wọ́ bá ń tò dé bọ̀bọ́ bá ń hànú lẹ́nu ọ̀nà ẹnìkan lọ́gbọ́dọ̀ sí géètì fún. Lẹ́ta fisa abado abado sokoriya. Ọlọ́run ọba tó dáwọ́ ọba déédéé ni. Kí ló tiẹ̀ wá jẹ́ tó fi jọba déédéé ná? Wakazalika wakazalika fatana badon bibadi Allahu akbar yaqulu ahahu la imana Allahu alayhi min bainina Allah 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 alaysa Allahu bi ahlam bi shakiri Ẹjẹ́ dúpẹ́ fọ́lọ́wọ́ jẹ̀mọ́. Ẹjẹ́ àpò dúpẹ́ fún. Bàbá àwọn òbí bá a dé. Irú ẹ̀ tí bàbá wo yèrò sọ lẹ́ẹ̀kan. Ọlọ́run ti sọ gbogbo ọ̀rọ̀. Àwa lókù tá a kíyèsí ra wa. Bádájọ́ bá dá tí ọ̀dà lórí pẹ́ nìkan dáràn. Ṣùgbọ́n ìgbà tí èé sọ ọmọ ìyá rẹ̀. Ó wá wò ó pé abẹ́lẹ̀ yìí bá lẹ ẹ̀wọ̀n kò ṣe nǹkan kan kò egungun sẹlẹ́sìn mi kì í sì sọmọ ìyá mi bọ́bọ́ wá rí bẹ́ẹ̀ tọ́ran lẹ ẹ̀wọ̀n aláìsàlọ́hù bí àká. Aláìsàlọ́hù bí àká màbí àkàmàlà hàkìmí náà. Àwẹ̀ dé. Aláìsàlọ́hù bí àká màbí hàkìmí. Aláìsàlọ́hù. Bi akamila kimina alayza allah bi akamila kimina bo ba je lori idajo ni bo ba olohun fun ra e ti dajo yo da alayza allah bi akamila kimina e ti agba bi ta dajo ba dajo si laye alayza allah bi akamila kimi ṣùgbọ́n Ọlọ́run tó dá wa tó ní àṣẹ déédé mo fi ọ̀rọ̀ àwọn obìnrin bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan àwọn obìnrin ní káyà ṣe bákan náà ni o a ṣe bákan náà ni
ba ba nwoju ri olohun bakan na la se wa kaza onbe ni kawo ti wa ni ba don bi ba ade sugbon to mo fe fa yo nbe ta fi mo polohun oba wa funra wa oba dede lohun to da wa olohun ni reason wa kazalika fatanna ba'dahum bi ba'di Allah Allah yaqulu wallahi manna Allahu alayhim min bainina egboruko olodun to bi jamo Allah alaysa Allahu bi alama bishakirina ona yen ni ka se dede alaysa Allahu lenu se bi alama bishakirina ninu le wa wa kadhalika laani awon omo tabi omo iyale omo iyawo omo buoda omo anti wa kadhalika nitori po ma re to bi omo ru nto won padada lola wa kadhalika omo anti re to wa lati itadure po lo si lanti re lo re fe omo nto ma ri o je lola wa kadhalika olohun ni nto a je mi o se temi se mi temi da yin ti mo fi ni ki yawo olowo koko omo ni ti mo ni ka buru olowo kiyo ki egban ri omo ni ti mo fi so pe kara ale o ma jo lo si karo ko si ma lowo olohun ni kin lo je nse be wa kadhalika fatanna badun bi badi allah allah li yaqulu aulai manna wallahu alayhi allah min bainina olohun ni ti o je ki n gbe gbogbo yin ke se dede ara yin li yakulu olohun ni tori pe ko lowo wa nu jeep ko yin glass mari ki esi o ma pariwo ka ki awon eni kan si to segbe titi koju o ma pa won li yakulu mo ba tun koja lara won nbe na yo tun fun omi ti ala won ti tutu tele o yo tun wa fun omi petepete si won lara li yakulu o ba wa ri be aulai manna Allahu alayhi bainina olohun ni ti mo fe ko sele so lowo to nbe nu moto mo fe ko wo tawo ko ri aduro eyan to jo npa ti won to fun moto ti awon oni moto ti won won wa to fun moto general ti won wo won o tun tete ri wo won wa wa nu ojo won o si gbodo duro bi kan bi won ba duro si titi won o ni ri moto won wa wa nu ojo be a fe ko lowo wo pe ah ah olohun awon eyan na ni won so fa to bayi aulai manna Allahu alayhi fẹ́ kó lówó rí nìyẹn a sì fẹ́ kí tálíkà tó dúró ńlẹ̀ torí tó lówó fi mọ́tò pé tó fi mọ́tò ta omi síhun lára inú òjò náà tóhun sì tí ì rí mọ́tò tóhun ọwọ́ ń tóhun a fẹ́ kí olùsí náà ó wo ó wo ẹni tó ń bẹ inú mọ́tò ọlọ́run síbẹ̀ mi ó sì máa bá lónìí síbẹ̀ mi ó sì máa bá lónìí ni àbẹ́ èèyàn kọ́ ni lágbájá tó ń bẹ nínú mọ́tò yìí ni bí a bá pẹ́ nìkan bọ̀ wá sí bínísì bó bá tiẹ̀ wá jàjà tó jẹ́ bíi gómìnà àbọ̀jẹ́ kínní kan wọ́n máa fọn sìnrìn níwájú wọn lọ gbogbo ẹ̀dọ́ ọmọ wá bìlà bí a bá wá dé a tún wá rọ́ gìrìrì ìwọ tó rọ́ gìrìrì ebí èèyàn ìwọ náà wà kazalika fatanna badahun bi ọlọ́run ní èèmà èèmà tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ń bẹ̀ ó ní pé èmi ọlọ́run mo fẹ́ kẹ́ ẹ fi ara yín kẹ́ẹ̀fì yinra yín kẹ́ẹ̀fì wá dé mi ọlọ́run mọ̀ mo wá fẹ́ mà tá a lẹni tí ó dúpẹ́ láàrin yín ààyè wo ni mo jọ fi yín sí tálíkà kó dúpẹ́ láàyè tálíkà rẹ̀ olówó kó dúpẹ́ láàyè olówó rẹ̀ kí gómìnà ó dúpẹ́ láàyè tó wà kẹ́ni tí ò rí nkankan jẹ kó náà dúpẹ́ láàyè tó wà ìwọ tó ló kọ dúpẹ́ láàyè tó wà ìwọ tó ló kọ dúpẹ́ láàyè tó wà wọn ò gbọdọ̀ ṣe déédé ọlọ́run ló tiẹ̀ kù sáàtà kí n ṣe déédé ṣùgbọ́n asarabuko yarahamako
ọlọ lókù sáàtà kẹmí ọlọrun ọba kí n ṣe gbogbo ẹ kórí déédéé bákan náà azarapoko awo yàrá hamako jẹmílẹ má rẹ mọ tí wà ní ọdí tó ọdí náà aláwọ àpá wà jàlí náà ajá ànámà lẹ́làkà fèrè náà hasẹ́ra ọ alá wà jàlí náà ajá ànámà. Ẹ dákun ẹgbẹ́ ọkọ̀ ọlọ́run tóbi jàn mọ́. Ntọ́lọ́ ń fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ká lè bá a dúpẹ́ láàrin ara wa. Akábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Olórogún kò lọ́ba kan kò lẹ́ni kejì. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Báwa jàmọ́. Báwa ṣàjọṣe ní kòtò sí bòkú sílẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Kò lọ́rogún kò lọ́ba kan kò lẹ́ni kejì. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Bí àkàlà ṣe tóbi tó ṣe bó fi kò sílẹ̀. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Ẹgbẹ́ ọkọ̀ ọlọ́run tóbi jẹ̀mọ́. Lọ́lá ṣe pariwo ọlọ́run kílẹ̀ ó mè. Ṣe bó fi kò sílẹ̀. Ẹ tó ń pariwo ẹlẹ́ẹ̀kan sí. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Ẹ tó ń pariwo ẹlẹ́ẹ̀kan sí. Ẹ tún pariwo ẹlẹ́ẹ̀kan sí. Bá ọba ṣe fẹ́ kẹ́mi rí ogun tó wá fa ilé ìgbò ní ìsìn. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Kò lórogún kò lọ́ba kan kò lẹ́ni kéje. Kábíyèsí rẹ̀ ìwọ ọlọ́run. Ní àyè tá a wà yìí, ọlọ́run ọba ọba déédéé ni o, ó sì kọ́ àwa náà ká ṣe déédéé. Déédéé lọ́dọ̀ tiẹ̀, àwọn Yorùbá wọ́n ní okun ọrùn ọ̀ya adìẹ, ọyẹ ẹ̀. Ẹni tí ó fà lọ́wọ́ làbùkù ẹ̀ ń bẹ lára ẹ̀. Aláàjì ẹ̀ sì wá fokùn sádìẹ lọ́rùn, òun nìkan ni wọ́n ní ọmọ jọ̀rọ̀. Ṣùgbọ́n pé okun ọrùn ẹ bá díẹ̀ lọ́rùn. Ọlọ́run tá a lè fokùn sí. Ẹni tí ó wà fà lọ́wọ́ ọba tó dá wa, ó ti gbé ọ̀rọ̀ kalẹ̀. Apárò kan ọ̀gájà apárò kan lọ. Wọ́n láfẹ̀ tó bá gorí ebè. Orí ebè yẹn ó kòkù kò sílẹ̀ mọ́ ni kí gbogbo òyókù náà gorí ebè. Ó ti gbé wa kalẹ̀. Ọba déédéé ni gbogbo nǹkan tó yẹ kó ṣe pẹ̀lú wa ló ti ṣe. Ọlọ́run máa ń tásí lè fi ẹran ṣe kó tó ṣẹnu rẹ̀ bó ṣe ṣe. Bọ́ bá jẹ́ pẹ́nu ẹ̀fẹ̀ tó tàwọn eku yòókù yóò jẹ màálù tán kí lè tó mọ́. Gbogbo ààyè tọ́lọ̀ ń bá gbé kálukú sí ẹ jẹ́ ká gbà pé bẹ́ẹ̀ ni. Ká sì mọ̀ pọ́lọ́run ọba ọba déédéé ni. Ọwọ́ akọ àwa náà ká ṣe déédéé. Ẹni tó ṣe déédéé pẹ̀lú ẹ̀ wàlá ìbọn bá ń ṣaburú pẹ̀lú rẹ fílẹ̀ pẹ̀lú ọlọ́run. Wọ́n ní pé ká da ara rẹ sílẹ̀ fọlọ́hún. Pé ká da ara rẹ sílẹ̀ fọlọ́run. Òkun ọ̀ràn ọgbà ọ̀ràn kàdàrà láwọ̀. Pé ká da ara rẹ lẹ̀ fọlọ́run. Báyìí ní ìsìn jàmá. Jẹ̀mọ́ ẹgbẹ́ orúkọ ọlọ́run tóbi jẹ̀mọ́. Ọlọ́wọ̀ àkùbọ̀. Ẹgbẹ́ orúkọ ọlọ́run tóbi jẹ̀mọ́. Ọlọ́wọ̀ àkùbọ̀. Ẹ dákun bá a ṣe wà ń bí oríire wa ọlọ́run májì ó bàjẹ́. Àmì. Gbogbo apáta ọlọ́run kọ́ wọn lánàbí wa Muhammad. Sọlọ́lá lè yọ sẹ́lẹ̀. Ẹ̀mí gígùn àlàáfíà ara ọlọ́run máa ṣàṣe fún gbogbo wa. Àmì. Mo fẹ́ kí olóríire tí bá ń bẹ níbí ká bá wọn dá sí ọ̀rọ̀ pé wọ́n pe àwọn èèyàn yìí. Olóríire oníkálukú gbogbo tí bá ń jẹ́ olóríire ń bí kọ́ náwó ẹ̀.
Olorun je mi no sori re. Olorun je mi no sori. Olorun jori yo ba mi kale. Olorun jori yo ba mi kale. Mi o ni fe gba wa lasiko. Oloriire. Na. Laarin wa nbi. Mo be wa nitori t'Olorun. Eto ti awon amuludu ti won gbe kale yi oda abi oda. O dara. Mi o gbo. O da. Ah, bo ba da ta wa ta si wa yi na ri po da yo jo da fun gbogbo wa papo. Nisin jama oloriire 11000 naira 11000 naira mo nfi awon oloriire 11000 naira oloriire 11 emi bi enikan emi o saaju gbogbo en te wa ni waju mi mira e da kun jo olo e bere Baba wa o yero lekan won ni adura toto si wa lati se gbogbo jama e te ti yin si ye nisin Olorun ma se wa leru aye Olorun ma di asin an waye Olorun ni e pe ni kin da yin lo lowi sugba wa mo si ni awa e pe Olorun meji lo Olorun ran wa wa saye wa se Olorun ni esin mi esin ma pe mi esin mi esin ma pe mi So ni papa yi a nsin Olorun sugba ki pe Allah o ye bi da ko Nitori pe Olorun fun ara re lohun ma binu in tarakita aswa Olorun ni ma te ye ru mi te ba fi ni le te pe mi unu si ma bi mi si yin Allah o ye bi da ko Tori ko mo re ti mo ko kale yin na ni won ko fun ara o Surah al-Fatiha lati bi wa alhamdulillah to fi debi wa la dolina Surah al-Fatiha ye a kani gba mokandinlogorun 99 ta ba kani mokandinlogorun a wa kasma